ta gangan ló ní ìlú Ìlọrin? Yorùbá pàdánù Ìlọrin sọ́wọ́ Fúlàní, ṣùgbọ́n ta ló ní Ìlọrin? Ìlú Ìlọrin. Bẹ́ẹ̀ni. Tó bá yẹ pé Ìlọrin àtijọ́ nígbà ayé Àfọ̀njá, Ọ̀yọ́ ló ní Ìlọrin. Ìlú Ọ̀yọ́ Aláàfin Ìjòpá Ṣẹ̀kẹ̀rẹ̀ Ọmọ Àtìbà. Ok. Ṣùgbọ́n o pé Ọ̀yọ́ ní Ìlọrin láyé àtijọ́ kò túmọ̀ sí wípé Ọ̀yọ́ ló tẹ Ìlọrin. A ní láti wọn yànnàná ẹ̀ ká lè mọ ìpìlẹ̀ ìtàn kọ̀ọ̀kan kó má bàa máa kó lúrú pọ̀ mọ́ Ṣàpá. Torí a bá kó lúrú tá à ń pè ní Ṣàpá, a ní lè fi ààyè tàbí yàtọ̀ sáàrin méjèèjì. Tẹ́rí ìlú tó ń pè ní Ìlọrin, ọjọ́ ẹ̀ pẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n sì wà nídìí àyẹ̀wò ìtàn ìpìlẹ̀ ìlú Ìlọrin, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọn ò lóye ibẹ̀ tàbí ìpìlẹ̀ Ìlọrin dáadáa. Ok. Ìdí tó yẹ kí n sọ bẹ́ẹ̀ ni pé ìpele nílùú Ìlọrin wà. Ìpele tí mo wá sọ pé Ìlọrin wà yìí, àwọn kan wà tó jẹ́ pé alájọgbé ni wọ́n, àwọn kan wà tó jẹ́ pé aládùúgbò ni wọ́n. Ìyẹn tá a bá ń sọ̀rọ̀ nípa Ìlọrin. Ṣẹ́rí láyé àtijọ́, kó tó di pé àwọn tí wọ́n ń pè ní Ládẹrin kí wọ́n tó débi tí wọ́n ń pè ní Ìlọrin, gbogbo àgbègbè yẹn, àgbègbè Ọ̀yún náà ń pè é lódì kejì, wọ́n á pè ní àgbègbè Àṣà lápá ìwọ̀ oòrùn tá à ń pè ní West. Àwọn méjì náà dẹ̀ pín nígbà náà lọ, Igbọ́n àti Ìrẹsà. Orúkọ tí wọ́n ń pe odò tó ń ṣàn láàrin Ìlọrin sẹ̀, odò Àṣà náà ń pè é. Ok. Ìkan nínú àwọn ìyàwó ọba tí wọ́n ń pè ní Àrẹ̀sà ni Àṣà jẹ́. Bí ẹ bá sì wá orísun Àṣà, Ìrẹsà lẹ́ẹ̀ ti bá. Ok. Odò Ìrẹsà ní Àṣà. Ìrẹsà ló ti ṣàn títí kó tó wá kọjá láàrin ìgboro Ìlọrin. Ìgbèrí, nígbà tó dẹ̀ ṣàn dáàrin kan, ìgbèrí ilẹ̀ tó ń pè ní ilẹ̀ Igbọ́n láyé àtijọ́ ni Àṣà ṣàn gbà lọ. Ìyẹn túmọ̀ sí wípé àwọn tí wọ́n ń gbé lágbègbè ibi tá à ń pè ní Ìlọrin nísìn, a rí lára àwọn tí wọ́n jẹ́ èrò Ìrẹsà àtàwọn ará Igbọ́n pẹ̀lú àwọn Ògbómìnà. A tún wá rí lára àwọn tí wọ́n jẹ́ Bàrùbá, ìyẹn Bọ̀gú, tí wọ́n jẹ́ alájọmúlégbéra wọn láyé àtijọ́. Ìyẹn ṣáájú ìgbà tí a fi ń sọ̀rọ̀ nípa ẹni tó ń pè ní Ládẹrin tó jẹ́ bàbá ńlá fún ẹni tó ń pè l'Áfọ̀njá. Ló fi jẹ́ pé bẹ́ẹ̀ bá wo iṣẹ́ táwọn awọ ilẹ̀ pìtàn ṣe lágbègbè ìlú Ìlọrin, ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìtàn ìwúlẹ̀ pìtàn ìpele ló wà ńbẹ̀. Wọ́n rí àwọn nǹkan kan tó jẹ́ wípé àwọn Yorùbá ni wọ́n sò ń lò láyé àtijọ́, bíi ká fi àwọn àpáàdì ká fi ṣe táìsì sílẹ̀, ká fi ṣe inú ọgbà, ká fi ṣe ojú ọ̀nà ọba. Gbogbo ẹ̀ lọ́tùn àti lósì ló fi hàn wípé ọjọ́ ti pẹ́ táwọn èèyàn ti ń gbé lágbègbè Ìlọrin, tí wọ́n á jẹ́ alájọgbé pé pẹ̀lú àwọn tán jẹ́ ará Igbọ́n, ará Àrẹsà, Ìgbónà àtàwọn tó à ń pè ní Núpé àti Bàrùbá. Ọ̀pọ̀ àwọn míín wà tó jẹ́ wípé wọn kì í ṣe onílùú, àwọn míín wà tó sì jẹ́ wípé àwọn ni wọ́n nílẹ̀, ṣùgbọ́n nítorí pé wọn ò gbé gẹ́gẹ́ bí Yorùbá ṣe máa ń gbé nílùú ńláńlá. Àwọn ẹ̀yà kan wà tó jẹ́ pé nígbà tó yá ni wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé nílùú ńláńlá. Tẹ́lẹ̀ rí
wọ́n máa gbé ní àwọn ibi kéékèèké káàkiri tíbi kan ò bá dẹ̀ ti rọ̀gbọ̀n mọ́ wọ́n á tètè kúrò ńbẹ̀ wọ́n á tún so wọ́n ń gbé papọ̀ jù bí ìlú ńlá bí àwọn Yorùbá ṣe ń gbé. Ṣùgbọ́n gbà tó yá lágbègbè Ìlọrin irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ yẹn wọ́n mú kúrò. Òun yẹn ló fà á tó fi jẹ́ pé àwọn èèyàn kan wọ́n wá látàrí ibi tá à ń pè ní Jàbàtà. Jàbàtà jẹ́ apá kan lẹ́gbọ́n láyé àtijọ́. Wọ́n nígbà tó yá tí àwọn alágbára dìde láti ibẹ̀ náà fúnra ẹ̀ dàbí ẹ̀ ń pò lórúkọ ó fẹ́rẹ̀ tẹ Igbọ́n tó jẹ́ olú ẹ̀ ń tẹ́tẹ́lẹ̀ mọ́lẹ̀ nígbà tí àwọn Kakanfò wọ́n dìde lágbègbè ibẹ̀. Ẹ jẹ́ má pẹ̀rẹ̀ wá ìlú kan wà tí wọ́n ń pè ní Àjàṣẹ́. Àjàṣẹ́ Èkó. Rárá ó tún yàtọ̀ sájàṣẹ́ Èkó. Nílẹ̀ Yorùbá bá a ṣe ní ìṣẹ́rí kò sílùú tó ń jẹ́ Àjàṣẹ́ Èkó ayélódayé làwọn èèyàn ń pè bẹ́ẹ̀. Ìlú ní Àjàṣẹ́ fúnra ẹ̀. Ìlú sì ní Ìpó. Ìlú ní Ẹ̀gí. Àwọn ìlú yẹn ìlú sì tún ní Òmùpó. Gbogbo àwọn ìlú tí mo wí yẹn wọ́n wà lábẹ́ Ìpó láyé àtijọ́. Ìpó ni Olúpo ń gbé. Olúpo Àlàílú. Ṣùgbọ́n gbà tó yá àwọn kankan ló ṣẹlẹ̀ tí ìlú Àjàṣẹ́ àti ìlú Ìpó wọ́n fi parapọ̀ tán wà lójú kan tá a ṣe sọ pé Àjàṣẹ́ Ìpó. Ìlú méjì là ń pè papọ̀ tá a bá sọ pé Àjàṣẹ́ Ìpó. Àmọ́ Àjàṣẹ́ tá à ń wí yìí Àjàṣẹ́ nílẹ̀ Ẹ̀gbọ́n ló wà láyé àtijọ́. Ṣùgbọ́n lájàṣẹ́ tá à ń sọ yìí a rí lára àwọn tó ń pè ní Kakanfò ilẹ̀ Yorùbá tí wọ́n dìde láti ibi tó ń pè ní Àjàṣẹ́ yìí. Ló fi jẹ́ pé tẹ́ bá fẹ́ wá ẹni tó ń pè ní Kakanfò Yálàbí ẹ wá sí agbede méjì Àjàṣẹ́ àti Jàbàtà. Gbogbo ibi tí mò ń sọ yìí ilẹ̀ Ẹ̀gbọ́n ni láyé àtijọ́. Ilẹ̀ Ẹ̀gbọ́n ni. Ìdí nìyẹn tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òpìtàn wa torí wípé nígbà kan wà tí Àjàṣẹ́ dàbí ẹni wípé ó ti fẹ́rẹ̀ parun tán. Wọ́n wá gbé àwọn tá à ń pè ní Kakanfò tí wọ́n jẹ ní Àjàṣẹ́. Àwọn èèyàn wá rò pé Àjàṣẹ́ tilẹ̀ Kútọ́nù ní Porto-Novo ni wọ́n ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó kọ ìtàn wa nílẹ̀ Yorùbá gbọ́ àwọn ìlú ayé àtijọ́ tán ti parẹ́ tí wọ́n bá ti rí mọ́ tí wọ́n wá ń ṣèwádìí gbogbo wọn máa títì padà sí ẹni ìlú tó bá ti ń padà jẹ́ irú orúkọ yẹn wọ́n á rò pé ibẹ̀ ní ìpìlẹ̀ ọ̀rọ̀ yẹn kò dẹ̀ rí bẹ́ẹ̀ torí kìí ṣe ìlú kan ló ń jẹ́ orúkọ kan láyé àtijọ́. Fàpẹẹrẹ nísìnyí bá a ṣe ní Ìlọrin nípínlẹ̀ Kwara bẹ́ẹ̀ náà la ní ìlú kékeré kan nípínlẹ̀ Ẹdó tó ń jẹ́ Ìlọrin. Ìlọrin náà ló ń jẹ́ ó sì wà nípínlẹ̀ Ẹdó lábẹ́ ìṣàkóso ìlú tó ń pè ní Wùsẹ́ Edo State. Bí nǹkan kan bá wá ṣẹlẹ̀ nísìn tó ṣe pàtàkì lọ́jọ́ iwájú kí irú ìlú yẹn kó má wà fi gbára ló kọ mọ́ àbí kó àwọn tó wà ń bẹ̀ ti sún kúrò lọ́bọ̀ míì wọ́n bá bẹ̀rẹ̀ sí ṣèwádìí ẹ̀. Ìlọrin tó pọn dandan yìí tó popular gan yìí wọ́n máa fẹ́ so papọ̀ mọ́ kò sì rí bẹ́ẹ̀ ló fi jẹ́ pé iṣẹ́ ìwálẹ̀ pìtàn fi hàn pé àwọn ìtàn yàtọ̀ síra wọn. Bàbá ń sọ̀rọ̀ nípa ìpìlẹ̀ Ìlọrin ìsìn yìí a bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn tó ń pè ní Ládẹrin. A bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn tó ń pè ní Òjó Òṣekúṣe. Àwọn kan sọ wípé Ìjẹ̀ṣà ni Òjó Òṣekúṣe. Àwọn kan sọ pé ará Ọ̀yún ni láti ilẹ̀ Ẹ̀gbọ́nà. Yóhùn tí ìbá jẹ́ Yorùbá pọ́nbélé ni Òjó. Bí a bá dẹ̀ ń sọ̀rọ̀ nípa àwọn Ládẹrin ìtàn tí àwa bá tá a ṣèwádìí ẹ̀ sọ wípé láti ìlú tí wọ́n ń pè ní Jàbàtà láàrin Jàbàtà àti Àjàṣẹ́ ni àwọn tí wọ́n bí ẹni tó ń jẹ́ Ládẹrin ni wọ́n ti dìde àti bẹ̀ ni wọ́n sì ti wá sí àgbègbè ibi tí Òjó Ìṣekúṣe wà ní Òjó. Àwọn náà tẹbi tí wọ́n ń pè ní abẹ́tẹ̀ wọn tàbí ká sọ pé abúlé wọn. Òjó náà ní tiẹ̀. Àwọn tí wọ́n wá jẹ́ Bọ̀gú tàbí Núpé láwọn apá abòmíì náà lọ́wọ́ òkè àwọn náà ní tiwọn so wọ́n wá jọ ń gbé papọ̀ nígbà náà lọ́hùn. Ṣùgbọ́n ẹni tí wọ́n pè ní Ládẹrin ìtàn sọ wípé ó bá torí wípé ilé àwọn jagunjagun tí wọ́n ti jẹ àwọn ẹni tó ń pè ní Kakanfò rí
ní Ládẹrin ti wá. So bàbá tó bí òun àná ni wọ́n pè é lọ́dọ̀ Aláàfin lọ́yọ̀ọ́. Má bá sọ pé nìkan jẹ́ ọ̀nà Aláàfin lọ́yọ̀ọ́, ọjọ́ ojú tá máa fi ń wò ó sì ni pé bóyá ó fẹ́ ọmọ ọba ní tààràtà. Èèyàn lè jẹ́ àná lọ́yọ̀ọ́ kó má sì fẹ́ ọmọ ọba ní tààràtà. Màá ṣàlàyé kékeré kan bẹ̀ torí lọ́yọ̀ọ́ ti wá ìyàtọ̀ wà nínú kí a kí ẹnìkan ní ọmọ Ìjí, ìyàtọ̀ wà ní ká kí ẹnìkan ní ọmọ Àsẹ̀. A sì kí ẹlòmíì ní Àgbérí Ọ̀gá, a pè kí ẹlòmíì ní Àró, ajá àwọn ọmọ Òjélẹ̀ nìyẹn. Bí a bá kí ẹlòmíì ní Àgbé, a jẹ́ pé àwọn ọmọ Igbọ́n nìyẹn. Bí a bá kí ẹlòmíì ní Mọ̀já, tá a kí ẹlòmíì ní Mọ̀ṣó, àti Mọ̀já àti Mọ̀ṣó kò sọ́mọ ọba kankan nù wọn. Àmọ́ ìpìlẹ̀ méjì tá a pín àwọn ẹ̀yà tí wọ́n ń parapọ̀ ń jẹ́ Ọ̀yọ́ láti jọ́sí ní Mọ̀já tàbí Mọ̀ṣó. Àmọ́ bí wọ́n bá kí ẹnìkan ní Òpó lọ́yọ̀ọ́, ọmọ ọba nù. Ṣùgbọ́n wọ́n lè wá kí ẹnìkan ní Òpó lọ́yọ̀ọ́ gẹ́gẹ́ bí ọmọ ọba, ó wá jẹ́ wípé ìyá ẹ̀ ní Òpó, ìyá ẹ̀ náà bí nílé ọba láti ilé ìyá. Ṣùgbọ́n látijọ́ ìsinyìí òyìnbó dédé ló jẹ́ pé tó mí obìnrin bá lọ́kọ, wọ́n ní kó lọ pa orúkọ bàbá ẹ̀dà kó máa jẹ́ orúkọ ọkọ ẹ̀. Nílẹ̀ Yorùbá kì í ṣe àṣà Yorùbá rárá. Látijọ́ obìnrin kì í torí pé wá lọ́kọ kó wá pa orúkọ bàbá ẹ̀dà. Ó ṣetán gan kò kúkú jórúkọ bàbá, ọkùnrin gan ò jórúkọ bàbá náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọmọ ọkàkú máa ń ṣe orúkọ fúnra ẹni. Ohun tí mò ń sọ nìyí, èèyàn bá jẹ́ obìnrin tó lọ́kọ tó ń jẹ́ Mọ́rẹ́nikẹ́ tí oríkì ẹ̀ ń jẹ́ Àṣàbí, tí bàbá ẹ̀ ń jẹ́ Adénẹ́kàn, kò ní máa jẹ́ Mọ́rẹ́nikẹ́ Adénẹ́kàn. Kí ni ó mọ̀ wá jẹ́? Níbo ni Adénẹ́kàn ti wá? Kí ni orílẹ̀? Ṣé Òpó ni? Ṣé Àyán ni? Ṣé Àró ni? Ṣé Àgbé ni? Ṣé Ìjí ni? Ìyẹn ni wọ́n ń pè lóríkì orílẹ̀. Tó bá ti wá jí láàárọ̀, gbogbo àwọn ọmọ ẹ̀ pátá tó bá ti fẹ́ kí wọn, ó ṣeé ṣe kóun lọ fẹ́ Òpó. Ṣé tó bá ti fẹ́ Òpó, ó ti fẹ́ ọmọ ọba lọ́yọ̀ọ́ nìyẹn. Ṣùgbọ́n ìyá yẹn Ìjí lòun. Tó bá jí láàárọ̀ tí ó bá kí àwọn ọmọ ẹ̀, á kọ́ kí wọ́n ní kinní kan Òpó. Tó bá yá wá kí wọ́n mọ́ orúkọ ara ẹ̀, ó lè máa wá kí obìnrin inú wọn, pẹ̀lẹ́ o Adéjọkẹ́, Àwẹ̀ní, Ìjí, Adéwálé, Àlàní, Àgbé. Ìyẹn túmọ̀ sí pé òun ń sọ fún wípé bàbá rẹ̀ Igbọ́n ni nígbà tó pè ní Àgbé, ìyá rẹ̀ Òjé ni nígbà tó pè ní Àró. Ìyẹn tó bá sọ pé Òpó, n tó ń sọ ni wípé Òpó ọ̀kan kì í ṣe Ọ̀yọ́ nìkan o, ọmọ ọba lọ́yọ̀ọ́ ni. Ló fi jẹ́ pé táwọn máa kí irú àwọn Àfọ̀njá nílọrin, wọ́n á kí wọ́n lọ́mọ Mọ́ríléwá Òpó. Torí nídìí obìnrin ẹni tó ń pè ní Pàṣín tó padà wá bí Àfọ̀njá, ìyá tó bí òun fún Àlùgbìn, ọmọ ọba ni nílùú Ọ̀yọ́. So ìdí tí wọ́n fi máa ń sọ wípé Àfọ̀njá bá wọn tán nídìí ọba lọ́yọ̀ọ́ nìyẹn, ìdí ìyá ẹ̀ nìyẹn. Láti wá round up Ìlọrin, ṣáájú ilẹ̀ gbọ́n mọ́lẹ̀ gbóná ní apá ibi tí Ìlọrin wà yìí. Torí tá a bá kọjá ẹ̀, àákan ibi tí wọ́n ń pè ní Ṣàwólé. Ṣàwólé yàtọ̀ sí Ṣàwó ìsinyìí. Agbáríjọ àwọn èèyàn náà ló wà ń bẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀ láyé àtijọ́ abẹ́ àkóso ilẹ̀ Ọ̀yọ́ ni, tó fi lọ kan odò tó ń pè ní odò Òṣìn, tó fi lọ kan odò yẹn ń ṣàn wọnú River Niger. Bó ṣe wá nìyẹn. Ó sì níbi tó dúró sí, tá a ti máa bá kọjá odò gbìyànjú sódì kejì, àti wà ní ilẹ̀ Olúpo, ìyẹn ilẹ̀ Ìpó.
bàbá tún kọjá ẹ̀ tá a tún sàlẹ̀ díẹ̀ àti kan ilẹ̀ Ìlá Ọ̀ràngún. Bó ṣe rí lókè láyé àtijọ́ tẹ́ bá ti kọjá ibi tó ń pè ní Ìgbàjà, níbi tí àwọn ọmọ afíngbá fín kòkò tí àwọn padà jókòó sí, ìyẹn níbi tó ń pè ní Ìgbàjà, wọ́n ní oko òrìṣé ọmọ Wèyírà, àwọn Ìgbàjà nìyẹn. Tẹ́ bá ti kọjá ẹ̀ sódì kejì tẹ́ wọnú lọ, àwọn tó ń pè ní Òwu láyé àtijọ́ lẹ máa kàn, àwọn original Òwu ilẹ̀ wọn lẹ máa kàn tẹ́ fi máa kàn River Niger. Bí wọ́n ṣe wà àtijọ́ ni mò ń sọ o, kó tó dìgbà tí gbogbo ẹ̀ wá di wọ́lùkọlù, tí ogun Tápà lé ogun Bọ̀gú, ogun Bọ̀gú mọ́ ogun Ọ̀yọ́, tí gbogbo ẹ̀ wá di bó lọ òyà mẹ́. Ìlọrin ta wá wà títí tó fi dọdún láàrin ọdún 1818 sọdún 1823. Pọ́nbélé Ìlọrin Yorùbá ni, abẹ́ àkóso Àfọ̀njá, àwọn ọmọ Ládẹrin, Alògbìn, Pàṣín, Àfọ̀njá àti àmúfẹ́ràn rántí orúkọ obìnrin, àwọn tí wọ́n ń ṣàkóso ibẹ̀ nígbà yẹn nìyẹn. Èdè Yorùbá, èdè Ọ̀yọ́ ni wọ́n sì ń sọ ńbẹ̀ nígbà náà lọ. Bàbá ti wá rí odò kọjá sódì kejì ní odò Àṣà, ẹ ti bọ́ sọ́dọ̀ àwọn Ògbónà láyé àtijọ́, kì í ṣèṣì ni mò ń sọ o. Bẹ́ẹ̀ bá ti rí odò Àṣà kọjá to the east, ó ti bọ́ sílẹ̀ Ògbónà láyé àtijọ́. So àmọ́ láti nǹkan bíi ọdún 1827 sókè, Ìlọrin wá padà di ṣé kí n pè ní multi-point, ìlú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yà tí kìí ṣe ẹ̀yà kan mọ́. Láti wá rí ibi tí Gàmbàrí ti wà ńlọrin, Fúlàní ti wà ńlọrin, àwọn Núpé wà ńlọrin, àwọn Bọ̀gú wà ńlọrin, àwọn Kéńdérí wà ńlọrin, àwọn oríṣiríṣi Yorùbá fúnra wọn ṣẹ̀ṣẹ̀ wá kúrò ní orísun wọn, àwọn náà wá darapọ̀, bí Ìgbọ́n, bí Ìrẹsà, bí Ìkòyí, Ọ̀yọ́ fúnra ẹ̀ ńgbà tọ́yọ́ tú, ọ̀pọ̀lọpọ̀ àwọn ará ìlú Ọ̀yọ́ ni wọ́n múfù wá tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé lọrin. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú wa ní ẹni tó ń pè ní Àfọ̀njá ti fógun jà ṣáájú gan, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti wá látàgbègbè wọn tí wọ́n ń gbé nílọrin. Ìdí nìyẹn tí Ìlọrin fi wá di irú wá, ògèrè wá. Bàbá wa ní ká sọ ní tààràtà lónìí, ìlú gbogbo èèyàn lápè lọrin, bó lè jẹ́ pé apá gúúsù ìwọ̀ oòrùn ló wà, west of Nigeria, western part of River Niger, tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sílẹ̀ Yorùbá, bàbá dálẹ̀ àtúnṣà, àmọ́ kì í jẹ́ ti bàbá tọmọ ń bẹ̀ yẹn kó má làálàá. So bí èèyàn bá ti wá fẹ́ gbọ́n mi sí omi òtó, èèyàn á recognize presence ara kìíní, ìkejì, ìkẹta, gbogbo àwọn èèyàn tó wá wà láyìíká pátá làá gbà pé a mọ̀ pé wà ń bí o, a sì rí yín. Ṣùgbọ́n lónìí bí ọ̀nà 5 làkóso Ìlọrin pín sí, àmọ́ náà ọ̀nà 5 yẹn 3 ló wà lọ́wọ́ àwọn tó ń pè Yorùbá. Àkóso àwọn tí ń jọba ní Ìlọrin, bí a bá padà sẹ́yìn, a tún sọ́dọ̀ àwọn tó ń pè ní Fúlà, ní àwọn tí wọ́n ń ṣàkóso, tí wọ́n jẹ́ ọba. Ṣùgbọ́n àwọn kan wà tó ń pè ní Balógun. Balógun láyé àtijọ́ fẹ́rẹ̀ dàbí olórí ìlú, military head. Tọ́rọ àsìkò kan wà tó jẹ́ wípé àwọn tó ń jẹ́ olórí ìlú jagunjagun ni wọ́n kì í ṣọba, jagunjagun ni wọ́n, ṣùgbọ́n àwọn náà lólórí ìlú. Bí àwọn èèyàn bá wá mọ̀ nípa ẹ̀, wọ́n máa rò wípé torí pé ẹnìkan ti pẹ́ tó jẹ́ jagunjagun tó tún jẹ́ òun lólórí ìlú, wọ́n á máa pè wọ́n lọ́ba. Ìgbà tó pẹ́ tá bẹ̀rẹ̀ sí kọ̀tàn là ń kọ ìtàn ọ̀pọ̀lọpọ̀ ìlú tó jẹ́ ìlú jagunjagun la wá ń pe olórí ibẹ̀ lọ́ba. Ẹni ìlú tí ẹnìkan bá ti jọba ní inú àṣà àti ìṣẹ̀dálẹ̀ Yorùbá, ọba kankan ò kí ń lọ sógun. Ọba kankan ò kí ń lọ sógun. Àwọn ìlú kan wà tó jẹ́ pé àwọn jagunjagun náà tẹ̀, àwọn jagunjagun yẹn sì ń lọ sógun. Ìgbà tó dàárín kan, wọ́n wá pinnu pé àwọn á jọba. Ìgbà tán wá bẹ̀rẹ̀ sí ní jọba, ẹni tó bá ti jọba yẹn ò ní lọ sógun, á wá ní balógun. Balógun yẹn ló máa wá rán.
nígbà míì á ní olórí ogun tiẹ̀, olórí ogun yẹn ló máa wá ṣe aṣojú ẹni yẹn lójú ogun. Ìgbà yẹn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní jọba. Àmọ́ gbogbo ìgbà tí ẹni tó ṣáájú ìlú yẹn bá ti jẹ́ pé òun fúnra rẹ̀ máa ń lọ sójú ogun, wọn kì í ṣọba. Gẹ́gẹ́ bí àṣà tilẹ̀ Yorùbá, olórí ogun tó tún jẹ́ olórí ìlú yẹn. Ṣùgbọ́n irú àwọn olórí ogun tó ń jẹ́ olórí ìlú yẹn, ìbẹ̀rù wọn máa ń pọ̀ nígbà míì ju ti ìbẹ̀rù táwọn èèyàn ní fún ọba gangan lọ. Bí ọba míì gan bá gbọ́ pé olórí ogun ìlú kan ń bọ̀ lágbègbè òun, ọba yẹn ò ní sùn mọ́. Ó ṣe tán ènìyàn kì í ṣọba o, ṣùgbọ́n ó lè sọ ìlú tó bá ń ṣàkóso dé lórí gan dahoro mọ́ lọ́wọ́ kó tó lajú kó tó sàn. Bọ́rọ̀ ṣe ṣẹlẹ̀ nígbà kan nìyẹn nílọrin. La ṣe ní balógun tó ń ṣojú àwọn Yorùbá tá à ń pè ní Alánàmú, balógun Alánàmú. Tẹ́lẹ̀ rí Olúkòyí tàbí Oníkòyí, òun náà ti gbé nílọrin. Ìgbà tó Oníkòyí ó gbé lọrin, òun ló aṣojú àbí olórí gbogbo àwọn Yorùbá torí ọba lòun, ìyẹn ẹni tó ń pè lóníkòyí. Àmọ́ ìgbà tó yá Oníkòyí sún kúrò padà sílùú Ìkòyí. Ìgbà ó dẹ̀ lọ, ó wá kun ẹni tó ń pè ní balógun Alánàmú. Òun wá ní ó ń ṣe aṣojú gbogbo tó ń pè ní Yorùbá ńlọrin. Ó wá kan balógun Ajíkòbí. Ìsẹ́yìn ni balógun Ajíkòbí ti wá, ṣùgbọ́n kán tó lọ sí Ìsẹ́yìn, ó ní n tó pa wọ́n pọ̀ láàrin ibi tí wọ́n ń pè ní odò Àsà àti odò Ọ̀bẹ́rẹ́ lágbègbè ibi tá à ń pè ní Gbọ́n lónìí. Àmọ́ ọ̀rọ̀ ọjọ́ mi lélẹ̀. Àwọn náà Yorùbá ni wọ́n, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àlejò tí wọ́n gbà tí ìṣe Yorùbá wà lábẹ́ àkóso ẹni tí wọ́n ń pè ní Ajíkòbí nílọrin. Ṣẹ́rẹ́pọ̀ di méjì, Alánàmú balógun, Ajíkòbí balógun. Lẹ́yìn yẹn ló wá kan ilé Àfọ̀njá. Wọ́n wá pè àwọn láyé balógun, àmọ́ wọ́n pè wọ́n ní mọ́gàjí ààrẹ. Mọ́gàjí ààrẹ. Mọ́gàjí ààrẹ. Àwọn náà wà. Àwọn ni wọ́n jẹ́ ipò kẹta tó jẹ́ Yorùbá. Àwa ní balógun Fúlàní, a tún ní balógun Gàmbàrí. Yàtọ̀ sáwọn tí mo ń sọ yìí, àwọn ológun míì wà n'Íbàdàn ní Ìlọrin jàre sí àwọn náà parapọ̀. Ṣùgbọ́n bí n bá ṣí lábẹ́ àkójọpọ̀ márùn-ún tí mo sọ yẹn ni ìlú wà lódindi, yàtọ̀ sí ti ọba tó wá dá dúró tí gbogbo àwọn tó kù yẹn wọn á wárí fún nílọrin. So bàbá wa wò, ẹ rí i pé igun bíi mẹ́ta la lè pè nígun ti Yorùbá: Alánàmú, Ajíkòbí, mọ́gàjí ààrẹ. Bàbá wa padà sí ọ̀dọ̀ títí ilé ọba, ìyẹn ti Ẹ́míà, ti ilé Gàmbàrí, ti ilé Fúlàní, ìyẹn náà pé mẹ́ta. Ṣé Yorùbá lè jọba nílùú Ìlọrin tí ó jẹ́ Ẹ́míà ìlú Ìlọrin? Èmi rò pé àwọn tí ń jọba nílọrin lónìí, mi ò ní sọ pé bẹ́ẹ̀ ni, mi ò sì ní sọ pé bẹ́ẹ̀ kọ́. Ìdí tí mi fi sọ pé bẹ́ẹ̀ kọ́ ni wípé gbogbo ẹni tó ń jọba nílùú Ìlọrin lónìí, wọ́n bá fẹ́ bára àgbòrò Ìlọrin sọ̀rọ̀, àwọn kò sí èdè míì tó ń sọ ju Yorùbá lọ. Tá bá sọ èdè míì, àwọn èèyàn ò ní gbọ́. Yàtọ̀ sí àwọn tí wọ́n bá sọ èdè Árábíkì, ìyẹn èdè tá ń pè ń kéwú, àwọn ọmọ tó kéwú tí wọ́n gbọ́ èdè dáadáa ni wọ́n á gbọ́ nǹkan wú. Àmọ́ pé a fẹ́ bóyá bọ́ sáàrin ọjà, a fẹ́ bá gbogbo ará ọjà sọ̀rọ̀, Yorùbá tí mò ń sọ yìí lásán, bí a bá ti sọ ẹnìkan kan ò ní gbọ́. Bí a bá fẹ́ kọrin tí ó dùn, Yorùbá yìí náà la fi kọrin lọrin. A lè sọ àwọn èdè kọ̀ọ̀kan báwọn àlejò bá dé. A lè gba ògbufọ̀ tí ó bá wa tú. A sì lè lára àwọn ọmọ ilé tí wọ́n gbọ́ èdè bóyá èdè Haúsá, ṣùgbọ́n èyí tọ́pọ̀ èèyàn gbọ́ jù òun lè di Arábíkì, torí pé ọ̀pọ̀ ọmọ ló lọ lé kéwú, wọ́n sì bá a ṣe é sòyìnbó yìí. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ń sọ náà, wọ́n á ní kéwú lẹ̀ ń sọ. Wọ́n bá fẹ́ ṣèdè gangan ìlú, èdè Yorùbá ni. Bí wọ́n bá jẹ́ pé Yorùbá ni wọ́n ń sọ nílọrin, títí kan ọba àtàrà alé àtàrà oko, ó ṣeé ṣe kí Yorùbá má jọba ń bẹ̀, àmọ́ èdè Yorùbá lẹ́ni tí ìjọba náà máa sọ. Ìyẹn ti dáhùn àpá rẹ̀.